kejì àwọn orúkọ àmútọ̀runwá ní ilẹ̀ Yorùbá. Òjó là ń pe ọmọkùnrin tó gbé olúbi kọ́rùn nígbà tí a bí. Àyìná là ń pe ọmọ obìnrin tó gbé olúbi kọ́rùn nígbà tí a bí. Ìgè lorúkọ tá à ń pe ọmọ àtẹsẹ̀bí. Táílolú tàbí Táíwò là ń pe àkọ́bí ọmọ nínú àwọn ìbejì. Kẹ́hìndé là ń pe àbíkẹ́yìn nínú àwọn ìbejì. Ìdòwú là ń pe ọmọ tàbí lẹ́yìn àwọn ìbejì. Àlàbá là ń pe ọmọ tàbí lẹ́yìn Ìdòwú. Ìdògbé là ń pe ọmọ tàbí lẹ́yìn Àlàbá. Ìkòkò là ń pe ọmọ tàbí lẹ́yìn Ìdògbé. Àjàyí là ń pe ọmọ tó dojúbolẹ̀ nígbà tí a bí. Ọ̀kẹ́ là ń pe ọmọ tó wà nínú àpò nígbà tá a bí. Ìlọ̀rí là ń pe ọmọ tí ìyá ẹ̀ ṣe nǹkan oṣù nínú oyún rẹ̀. Òní ni ọmọ tí kò sunkún nígbà tí wọ́n bí. Olúgbòdì là ń pe ọmọ tí ìka ọwọ́ tàbí ìka ẹsẹ̀ rẹ̀ ju márùn-ún lọ. Dàda là ń pe ọmọ tí irun orí rẹ̀ ta kókó nígbà tá a bí. Ẹ̀yin ìfẹ́ ẹ̀wà àṣà, ṣẹ́yìn rò pé ó yẹ ká túmọ̀ sọ wọn orúkọ àmútọ̀runwá àti pé kí lorúkọ àmútọ̀runwá tí wọ́n sọ ẹ̀yin? Ẹ tẹ̀ sínú àtẹ̀jíṣẹ́. Kẹ́ má gbàgbé àti nífẹ̀ẹ́ sí iṣẹ́ tá à ń ṣe. Kẹ́ tẹ̀lé wa, kẹ́ pín ká kó lè ṣọ̀pọ̀lọpọ̀ láǹfààní.